بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم أكي يولون الله أكبر أبا قاني قاني توموني الله أكبر أتي أترى يولون أكي يا نبي محمد صلى الله عليه وسلم مرقي أما ياواتي وسلي تو ọlọrun lọ alásàlátù ọ̀ríjínà ni wọn sallallahu alaihi wasallam ike ọlọrun ọlá ọlọrun orí ajẹjẹ tí ọlọrun bá mú bá anabiwa muhammad sallallahu alaihi wasallam asẹkùbọ asàlátù fún anabi sallallahu alaihi wasallam gbogbo àwọn ìlàrí ọlọrun tí wọn ń bẹ ní ìkàlẹ̀ ti asiko gbami lati ma da ko eniko kan agaganta jokole le lori ki awon ti ma buwa ko ma wa ro pe an se oku bi walima Allahu Akbar eyi to daju ni wi pe ètò kan ìyá wa yìí kan yẹn nìkan kan wa náà jọ kan mo fi bọ́lọ́hun ti ṣe oníkálukú mo fi kí wa ní kíkí ìsìláàmù pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu wa alaikum assalam wa rahmatulahi wa barakatuhu mo kí mo bá ìyá wa Zulfa mo bá wọn dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run alhamdulillah ẹ dákun torí ọlọ́run bá ń kúrá ní ìbá ń sọ̀rọ̀ kò dáa kéèyàn tún máa sọ̀rọ̀ bá a bá mà pé tó kan ìyá wa yìí yóò kan yín òun náà jọ kan bọ́ọ̀ bá sì fẹ́ kí wọ́n máa yọjọ́ níjọ́ títí ẹ̀ náà bá dé yòkó dáadáa kò sì farabalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn mùdírù wa tí wọ́n fi ṣe hadithu al-iftitah wípé àwọn báyìí àwa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run látara afáwa àgbà ainul ridha èmi náà wá ń fi ahọ́n wọn èmi náà fi ń bá bàbá tí wọ́n bí ainul ridha àti ìyá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí ń bá wọn dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run alhamdulillah wípé ọlọ́run ò ṣe wọ́n ládàn torí àgàtẹ́rì yẹn ẹlòmíín rò pé ẹni tí ó bímọ láyé nìkan làgàn Allahu Akbar àwọn àgbàlagbà fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wọ́n ní àgàn mẹ́ta ní ń bẹ̀ láyé bàbá wa oníyangi àgàn àrọ̀ ń bẹ àgàn tọ̀sán ń bẹ bẹ́ẹ̀ làgàn talẹ́ ń bẹ lópin ìgbà téèyàn bá wá ń bẹ láyé ni kó máa bẹ ọlọ́run pé ọlọ́run májè ìyá gan yíjẹ àlìmáṣá hakimá mọ̀fọ́lẹ́sà alimalikulẹ̀ múlítìlá àbí Akima omo folisa
pe Olorun se yin ku Olorun si fi yin o fi se agbeyin teyin si awon mejeji tolorun ni ke tara awon jade ope ni ya ja al ma sha aqim amulisan o jagalla Olorun gbe fo yin ya ja al ma sha aqim amulisan o jaga to le Ya jal masha aqima mulisa o sibo meniya botile ko to laye gbogbo pese to meniya ba le ule ko je laye to ba di jokan jokan olohun ba ni oku yo san pese na ya jal masha wa dainun nasi yawman sawfa yaqda ودين أبيك لن تقوى عليه ودين الناس يوما سوف يقضى بسيطمين يا بجلاي بوتي لو قبتو أنا اللي فوسا أما بسيطمين يا بجلاي وبيري كوني سانتا تاكي أمرو ودين أبيك لن تقوى عليه awa joko ni joko pe andaro yawa Allah ankedo yawa Allah atawon ti won ta tenti atemi te pe ki won soro Olorun ife ni ife ife ni tori joko ile joko ta joko yin na wa si wadai no nasi yawa sawfa yaqda Iti baba wa mudiru ti wa wi leka na ni eja pada si kini kan ni awa baba yi atawa iya wa ti won lo yi nkan kan ni won se folohun le yin won fi ri bo ti ri wa dainun nas yawma sawfa yaqda eh wa dainu abika lam taqwa alayhi emi ti n soro oku Allah ẹyin tẹ n gbọ mi náà òkú wàdẹ́yìnà náà balẹ̀ mo ti kó mi wàdẹ́yìnà àyè ọkùnrin ọlọ́hùn àwọn tí wọ́n ta tẹ́ǹtì sí wa lórí òkú aláwọ̀ akẹ́bọ̀rù àwọn tí wọ́n tó àga kalẹ̀ ta fi jókòó òkú aláwọ̀ akẹ́bọ̀rù ó dá àwọn tí wọ́n torí iṣẹ́ kalẹ̀ ta fi ń sọ̀rọ̀ yìí náà òkú àwọn tí wọ́n ń wò mí bẹ́ẹ̀ tí ń wò mí lọ́kọ̀ kan ò tẹ́mi náà ń wò yín ò náà gbogbo wa náà kí ni òkú. ìnáwó àtúnyà pẹ̀lú àwọn lábíyà kò fi àsòbò tó ń. ìnáwó àtúnyà kàbẹ̀ ìtẹ́. nasàjà tí wọ́n á kẹ́bù jù. o ṣeun. wàlàkọ́ ni ẹ kí fi kẹ́mi á ayọ̀ á tọ́ ní ìbùkún jù. wá sí òkú àwọn ahíhò kan ń bẹ tí ó tún jẹ ìbálẹjọ ogun fún ọjọ kìíyàmà aláwọ akẹwàrù àwa ń bí òkú àwa jẹ kára wa àwọn tí nǹkan ṣe níwájú òkú yìí nínú orí yìí mo rárá ẹni lọwọ pè mí pẹtọ ikú ọmọ yín o ó dàbí pé ẹfẹ sun díẹ torí rẹ mọ mi kéèyàn wá sọ fún wọn ńjọ tẹ lórẹ mọ́mí òun lè pe ìyá tó lórẹ yìí kò ní dúdọ́ báyìí lọ tí ó fi bọ́sà kìíyàmà. aláhu akọ́bọ̀rù. gbogbo wa ayé ayé ó fi dénú èmi tí n sọ̀rọ̀ yìí náà. aláà. ńjọ́ tí mo dáná mi rò jẹ́ ìṣìkú. wọ́n di aláwọ̀ tó ẹ̀ láàyè nù. mo rò bá yọ parẹ́. aláà. alárẹ́bẹ́ àyàsá yìí ò ní parẹ́. iná máa dún ní abàlá wọn. mo wá wo gbogbo ohun tí bàbá tí wọ́n pẹ̀tẹ̀ bọ̀ kalẹ̀. iná máa dún ní abàlá wọn. gbogbo ohun tí bàbá ṣe kalẹ̀ bàbá fẹ́ travel ní june 10 lọ sí amẹ́ríkà àti amẹ́ríkà àwọn inú sàárè. lọ́wọ́ yẹn kọ́ ń fi àásùn wọn. bàbá bàbá rẹ̀ iná máa dún ní kàbẹ́ ìtẹ́.
ade na sajati wala kabot aye aye wala kali ara bale aye na la ka ko to bayi Allah agaga wa fa aye ni nbe lokan wa ko ja ti wi pe popo awon ti won ja lara wa ko ja beru olohun pe njokan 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 o dada bo dabo wa adabo biya Allah tapanole o dada bo dabo wa adabo biya mareri tap o dada bo ma para male e mareri y tu madre le pego con timbeo ni de manjoca. Wala kani ya kifi kabine ayo atoli bukutu. Bopo la wani, bopo fila. Tante. Emi mama fila, 150,000 de. Be bali minister ti mo wo. Bo se ni to wo lu e. Emi mama mato to da agun laye. Allah aten to li moto to da go laye aten ti o li moto go yo go ko si njoko wala awori akori bi kullu ma fi aye moto aten to li le to da ko laye wala awori kajola Allah aten to li le to da ko laye aten ti o li le to da ko laye o ko sare fun njoko wala awori akori bi kullu wallahi حياكم الله لو علم لي انام لما خلقوا لما هجه وهام حياكم الله لقد خلقوا لعمر لولا اجه عيون قلوبهم تهج وهام ممات ثم قبر ثم حشر وتوبيه وأهوال العظام ونهن إذا أمرنا أو نهينا كأهل الكتاب أيقاظ النيام كابي بنت سيتين لو كابتن وعلو من لو كنو أفا من لو كابي بني سيمان يوكا إيه راوة تيكو سيلسين أما والله لو علم الأنامون Harun Rashid nga ti won benu president lori president won wa jade njoka won wa lori esin funfun atawon dongari ni ti tori pe o ni awon busuru busuru awon palace to da awon esin orisirisi to da o wa jade ngo de adugo kan it adugo na iten awon oku ni won so nbe ama wallahi la alim li anamun o wa ri okunrin kan tin fara ko ite oku won pe ni bahalulu Allah Harun Rashid tori pe nbe lagaola tori pe nbe nuola tori poro jeun tori po ni le lori Allah tori po ni nkan go laye Allah o wa foju di eni tin be ni bi sare o wa ni ya balulu ya majinunu Allah mata taaki e ma do bubo o pe ko won temi no gba be ni ba ora ma se were were ni oku lawa ya balulu ya majinunu mo pe ra were ni pe balulu were ni ti tori wi pe nbe nbi te o Allah mata taqilu to lo do wa ni la kai bayi mata taqilu ama pe nbe nu ti wa na baba ti ri e ge kan fi saso a le mo pe aso fun kon ni o kan e ge aso re mata taqilu baba ti ri mo to nla nla bu a ni mo pe posi posi aina libadu limukhubitu nabinuzi kihe wa aina limaasi wal amani rugali taraku lkhutama wa mfitama aliduna tawan wa karahan fi butuni lijedijedi
الله ان تيما كويشو تيما كويشو جيلا ماروت بوكو ما بتر بوكو كان ما تيما بوكو ما دارو وا سي بي سينو كوسي وا بالي لا اله الا الله لا اله الا الله لا اله الا الله وانتي لون ولي بينو ابا والله لو علم الانام يا بهلول يا مجنون متى تعقلوا يا بهلول يا مجنون ووي كده متى تعقلوا يا غاي باي الله كده سنتي Anuru gbogbo ya kon ni se ta wa nga ti gbogbo aye wa ndo daada yi. Madada akilu. Ni yo ro to ni la kai. Baluru pa bale. Allah. Baluru. Lo ba wa sare die. O wa lori gi tin bele gbete ye. Allah. Ona wa lo wu. O ni ya Harun Rashid. O bere Harun Rashid. Lo to president ni o. Ama anta majnun. الله ويا يا مجنون متى تعقل الله متى تعقل يو هارون رشيدي توي بو وادي عبد الله او وا لوري بولا او وا لوري بوبونكا او اي مي تي مو وا ني بي تي او كو مي لن تي اوني لا كاي تاني اوني لا كاي نو ايمي اتي تاني ويري ني نو ايمي اتي يا هارون رشيد انت ويري يو ويري متى Ilo le to gbadun se ntori gbogbo le te ko matata kilu se ntori gbogbo mo to te ni matata kilu se ntori gbogbo dukia te ni le fin pe mi ni were o ye ke mo pe kulu seyin emfani illa allah baki gbogbo te ni won pada yo ipo be bi ji kanjo kan won wa pe wa bi joseph yi ama wallahi law alima lana Gbogbo n tọlọ se fun yin laye e se lo bi won si bi gan loke Baba ke le tori pe feran ya yin ama ta la se be buri Allah wa lo ti ya bonu sare ti tun wa se ku yi ni lu wa lo ni bo lo ku ti o sun si wo ma e ja fara bale laye gbogbo n tọlọ n ba fun wa e ja ku tem pa fa Eh ni kubi tin si awon eyan lesi ya kujaku. Allah. Mo so lo rin jo ni. Mo lo yen ta awon da mbe bi ka ma safu titi di sini. Aba yi ku gbe wa si mi ti o ye ko ti gbe wa si. Be yo ba wa mo won ara re yen mo wa gan pa bayi pe kini mura. A ma ba re to gba se fun ki lo pa won. Ni jo ti won o ti ro kan pa won o ku lai. Allah. Mo wo asara ilu to mu emi amiroje mo gbo pata asara ilu mo de to fe pa emi to fe pa won ni gbogbo nte yan fi jake ni won fi jake gbogbo ti won na ro ko fi jake won o ri lo ka do le yo kan la ko ni ko do le yo ka Allah yo di o le o do le yo ka o ni le gba pa o ni le gbese o ni le so o ni le se kaka la ko ni ko le ko Ko si champion aye Current champion lo wa Eh aye se o lagbaja kan eh kini kan eh igba kan eh awo kan gbogbo baba sasun kan yoro gbo ku e Film la se ni Olura bale Allah Ikeule Ko si champion aye Bayi fara balẹ̀ ọ̀nà gbẹnu ẹ̀ṣọ́ wo. Bayi yóò bá bẹ́ǹkì rẹ̀ ikú bẹ́ǹkì ẹ̀. Allah. Ọ̀rọ̀ lásán lẹ́lòmíì sọ ayé sì bẹ́ǹkì ẹ̀. Allah fún akọ́nà. Ẹlòmíì lò ta lánàá. Mawjud fi kéde hayat. Mawjud fi kéde hayat. Amáda kí náà mo fi sọ ẹ̀. Tí wọ́n rí gbogbo tán lọ́wọ́ ṣe gbogbo nǹkan.
ma gbe wa sinu amọ awon ta yo si benji won sare benji won eje mo mi le de kun wa eje mo wi pe ni jokan ni jokan wallahi a ko la yin jokan allahu akbar oni ori bo ni won tin to asiko toro n ba ti lo kaluku o lo oni ta se ko si ni ko ko si to ni aba wa ai lori do ti ya wa lo de ti la ti ta ton la ton ma ti ton bo ti o tun de aba wa mi oku ka ma mo yin o na nje o da ju ko ti baba wa yan yi ta wa nbi na bayi ko ba ka ta wa so njo ta njo ko ti baba wa npe oni jo dun bayi si gbayi lo ti ya na lo ba o sai lori do ni yo afara ma da jade pe ni be o si meji on garo ko fi ori re wo oju ori tin be leri re nisin elomi ti pe 40 elomi ti pe 50 elomi pe 30 elomi o ti to be elomi ti ju be lo tawa wo ba oju ori wa ti ri un ni se ta lo so fun pe to lu won to lu mesi amba n to ti lu oju ori to lu nisin ta lo so fun wa pe ita ti lu won a tun lu yi to tun je si elomi odun kan lo ku ti eku amba Elomi ga kalu, elomi ose kalu, elomi ose meji ni, elomi odun meji, Olorun o se gbo elomi yo gun daada. Tala tala wa ma to kan. Ba ba ti wa me ni to ku to kan, e mo e mu e ja mura si wa re o. E ja mura soro re o. E ja mura sire re o. E ja mu wa si gbo gbo n to ba da. Kayo kayan ma bi kan ko si ni yan pe ha ibi ti mo wa ni. Ko kalu ko na o ma je ki okan re bo lo kan re ti ri, Se ni tin bele gbere. Subhanallahi rabbika. Wa ni ji Allahu akbar. Subhanallahi wa bihamdihi. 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 Allahu akbar. Subh